ọpọlọpọ yẹn ni ó ń ṣe ní ààhin nípa ọ̀rọ̀ tí ọba ọ̀ni ilẹ̀ ifẹ̀ ọba ẹni ìtàn wúsì ọ̀jájákejì tí wọ́n sọ lórí ayélujára níbi tí kábíyèsí ti sọ wípé bí ọmọ ìkókó òun ni kábíyèsí olúwo lé àwọn nígbà tí àwọn ń ṣe àbẹ̀wò sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọn kò fara mọ́ ọ̀rọ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ sì ń béèrè wípé kí ni ó lè fà á tó jẹ́ pé ọ̀ọ̀ni ni yóò gbé ara dìde lọ ṣe àbẹ̀wò sí ọba Oluwo. Ẹ̀wẹ̀ láti ààfin Oluwo àtẹ̀jáde láti ọ̀dọ̀ agbẹnusọ Oluwo náà ti jáde tí wọ́n sì fèsì sí fọ́nrán ọ̀hún gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ káàkiri lórí ayélujára. Wọ́n ní kò sí ìgbà kan tí ọba Adéyẹyẹ tí ìyẹn ọ̀ọ̀ni ilé ìfẹ́ tí wọ́n fi gbéra wá sí ààfin wá ṣe àbẹ̀wò sí ọba Abdulrasheed Oluwo. Wọ́n ní fọ́nrán tí wọ́n ń gbé káàkiri yìí ó jẹ́ fọ́nrán eléyìí tí ó ti pẹ́ gidi kì í ṣe ti sáàyè rárá.
to the put go inside. Popcorn on Sunday.